alhaja Bilkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn òní lọ́jọ́ ìbí yín ẹ kú oríire congratulations. ọlọ́jọ́ ìbí ọjọ́ òní ó ṣàlàwátì ìgbà ọdún tó ó bá lọ́dún kan ló máa jẹ́. ọlọ́jọ́ ìbí ọjọ́ òní ó ṣàlàwátì ìgbà ọdún tó ó bá lọ́dún kan ló máa jẹ́. bẹ́ẹ̀ni ọlọ́jọ́ ìbí tòní la wá kí alhaja Bilkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn gbogbo ọjọ́ kọkànlá oṣù kejì ọdọọdún kò sí ohun méjì tá a fi máa ń ṣe a fi máa ń celebrate alhaja Bilkis ní torí pé ọjọ́ yẹn gangan lọ́jọ́ ìbí Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn happy birthday ma. ọlọ́run má má pa dákun jẹ́ ó pẹ́ má má pa ọlọ́run jẹ́ ó pẹ́. àmì yá rọ́bì ọlọ́jọ́ ìbí tòní máa pẹ́ láyè torí pé ọdọọdún là rórógbó ọdọọdún là ráùsà ọdọọdún là rí yantè lórí àtẹ owó mama tọ̀mí wá màmá ọlámídé màmá olúwa tóbi kẹ́ fọwọ́ páwó kẹ́ fèrègì jóbi aláṣẹ baby needs tó wà ní block A olúwọlé ọba market Lagos Island nílùú èkó ìgbà ọdún tẹ́ ẹ bá lò ọdún kan ló máa jẹ́ o àmín ya Allah. ọlọ́jọ́ ìbí ó ti yá mo ṣe tán mo fẹ́ kì í lọ sílé àwọn bàbá yín ẹ̀yin nìyẹ̀rú ọ̀kìn ọlọ́fàmọ́jọ ọ̀làlọ́mí abisujo kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ọmọ ìjàkan tí wọ́n jà lọ́fà ń jọ́ sí wọn ló sojú tani ó sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ọmọ pínrin láàrin ìkan ò gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fàmọ́jọ ogun ní dásílẹ̀ bàbá tóbi yín lọ́mọ Òṣogbo ló lè sùúrù Ìjẹ̀ṣà ló làkàrà ànàmọ́ ló ń jẹ àwọn baba ńlá baba yín nílùú ọ̀fà ẹ̀yin tó lọ́mọ èkó àkété ilé ọgbọ́n èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ìlú òkun alágbálúgbò omi ìlú ọ̀sà alágbálúgbò odò afẹ́fẹ́ tó nípọn bẹ ní bèbè òkun tiyín fàájì tó nípọn wà ní bèbè ọ̀sà ẹ̀yin ló máa fínjú ọjà máa rìn gbẹ́ndẹ́kẹ́ ọ̀bùnwọ̀jà wọn apá síọ̀síọ̀ ọmọ òòsà ni ó sẹ̀ má sẹ́ kútere torí pé òòsà ń gbòbì kútere ń gborí lọ́wọ́ ẹni ẹ̀yin lọ́mọ èkó níbi táǹgẹ̀rẹ̀ ti ń sáré ju ènìyàn lẹ́sẹ̀ méjì lọ alhaja Bilkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn happy birthday long life and prosperity ẹni tó ní ká máa kí yín ni alhaja Risikat Ayélára ìyá onífádé ìyálàjẹ olúwọlé ọba market Lagos Island. happy birthday o many happy returns.